From your wife, Mrs. Oluwadipe. Jeremiah 29:11. For I know the plans I have for you, declared the Lord. Plans to prosper you and not to harm you. Plans to give you hope and future filled with happiness. Psalm 121:7-8. The Lord will keep you from all harm. He will watch over your life. The Lord will watch over your coming and going both now and forevermore. Amen. Happy birthday to you, Mr. Temitope Oluwasegun ọmọ Oluwadipe. Àádọ́ta máa ló pé o, àádọ́ta máa ló pé. Temitope o. Mo ní àádọ́ta máa ló pé o, àádọ́ta máa ló pé. Temitope at 50. Aya rẹ̀ Olúwatósìn ló rán mi wá o. Ó ní àádọ́ta máa ló pé o. Ọmọ alákejò bí èrò Ẹ̀gbá Mọ́lísà bí ọmọ agbóǹgbò àkàlà ọmọ erin jogun ọlá. Báyìí o. Ó ṣílẹ̀kùn palẹ̀kùn dé àrídìí ògo lójú ogun. Ẹ̀gbá lákẹ́ o, Ẹ̀gbá lóhùn, Ẹ̀gbá lókè ọ̀nà, Ẹ̀gbá ní ìgbàgùrọ̀ máa ṣẹ̀rẹ̀ tí mú mi ní kíkan. Bẹ́ẹ̀ni ìsàlẹ̀ oró ní àsìmádùn nyùgbà. Ọ̀yá Olúwaṣẹ́gun gbéra nílẹ̀ ọ̀dìdì ọdún ẹ̀ lóde o. Ọlọ́jọ́ ìbí gbéra nílẹ̀ ọ̀dìdì ọdún ẹ̀ lóde. Olúwatósìn ló sọ pé báyìí là ń ṣe, báyìí là ń ṣe, báyìí là ń ṣọjọ́ bí ọkọ tó yáyò. Báyìí là ń ṣe, báyìí là ń ṣe, báyìí là ń ṣọjọ́ bí ọkọ tó yáyò. Ọ̀pọ̀lọpọ̀ mi ò jàre. Ọmọ alákejò bí o, Temitope o, mo ní báyìí ṣe o. Bá wà ní tẹ̀yìn. Báyìí ṣe o. Bá wà ní tẹ̀yìn. Ẹ̀gbá ké. Ẹ̀gbá nílé bàbá rẹ̀. Ibẹ̀ lọ́la ju ti ṣẹ̀ wá. Ẹ̀gbá ké. Ibẹ̀ lọ́la ju ti ṣẹ̀ wá. Ibẹ̀ lọ́la ju ti ṣẹ̀ wá. Ọmọ Ẹ̀gbá ló máa yé jẹ́. Ọmọ Ẹ̀gbá ló máa yé jẹ́. Temitope Olúwaṣẹ́gun o. Ọmọ Oluwadipe tí ń sọ̀dọ̀ ẹbí ló ní mọ́ wà kí àṣeyí ṣàmọ́dún o. Ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún àlàáfíà ló sì máa bá wọn ṣe. Aya rẹ̀ Olúwatósìn ló rán mi wá o. Ó ní dákun máa bá ń ṣàpọ́nlé ọkọ mi. Ó ní torí ọkọ dáadáa ni, ọkọ tán fi ń tọrọ ọkọ ni. Ó ní olówó orí mi ni, ó ní àrídùnnú mi ni. Owó bàbá Daniel tí sọ̀dọ̀ ẹbí ló ní o. Bàbá Zion, bàbá Jedidiah, bàbá Godstrayọ̀ òun lẹ̀ ń wò yẹn. Bàbá Flourish máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ó ti ṣọdún èyí náà yọ̀ níjọ́dún àṣemọ̀ fún ọ lágbọ́rọ̀ lọ́rùn ọba. Àbúrò Sànmí Olúwadípè òun lẹ̀ ń wò yẹn. Àbúrò Olúwatóyàn Pálẹ́yẹ. Ẹ̀gbọ́n Mélòdì Ọládòyìn. Ẹ̀gbọ́n Tèmilolú Olúwadípè o. Temitope o. Àṣeṣàmọ́dún nínú owó, nínú ọlá. Kò sí bó ṣe lè pẹ́lẹ́ ayé tójú rẹ̀ ò ní bíbí lágbọ́rọ̀ lọ́rùn ọba. Temitope járe lé o. Aya rẹ̀ ní kí ọ bí ológun ẹrú. Ó ń pẹ́ Abeokuta ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ ó ní kí ọ bí oníwọ̀fà ọgbọ̀n. Ọmọ alákejò bí èrò Ẹ̀gbá Mọ́lísà bí ọmọ agbóǹgbò àkàlà ọmọ erin jogun ọlá. Ó ṣílẹ̀kùn palẹ̀kùn dé àrídìí ògo lójú ogun. Ẹ̀gbá lákè, Ẹ̀gbá lòwò, Ẹ̀gbá lòkè ọ̀nà, Ẹ̀gbá ní gbàgùrà.
àtẹniwíjọ tírun rẹ̀ gbọ̀n sílẹ̀ tẹ̀rẹ̀rẹ̀ onírúurú Ẹ̀gbá pọ̀ nílé Alákẹ́ àmọ́lúgbọ́njọ bí ń lò lórí gbogbo wọn. Ẹ̀gbá lọmọ òru là á ṣèkà èèyàn tó bá ṣerú ẹ̀ lọ́sàn-án kò ní farare lọ nínú ilé bàbá rẹ̀ ni. Ẹ̀gbá méjì ò jẹ́jẹ́ ara wọn níyàn láíláí bí kan bá ti ń ṣe báyìí sí ní kejì a máa pé báwa náà ni Ẹ̀gbá mo dé tí mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ eégún mọ́lú o. ọmọ lákẹ́sìn o bẹ̀bí ilé bàbá rẹ̀ gangan ni ẹ̀yin lọ́mọ lákẹ́sìn ọmọ òru là á ṣèkà ọ̀sán àbínú ìkà tá a bá ṣe lọ́sàn-án ò lè gbé ni nílé bàbá rẹ̀. ọmọ mo òjò wúrọ̀ tí kì í bolówó nú inú wọn fà bàjẹ́ nínú ilé bàbá rẹ̀ ni. ẹ̀yin lọ́mọ lákẹ́jẹ́ náà ọmọ ọba tó lẹ́wà bí tí bọ́lá tó orílẹ̀ lódò oúnjẹ tí ó jẹ wálé ọkà àgbàdo kì í ṣe títà nílé bàbá rẹ̀ bí kò ṣe fún taya tọmọ ṣe bóun ló dohun tí wọ́n fi sórí ebè káàkiri lóko yín nílé bàbá rẹ̀ ni. ẹ̀yin lọ́mọ ọba tí ń jó kiri títí tẹ̀yìn ọmọ rẹ̀ wá fi ń sorin kọ́ o Temitope o ọ̀pẹ báwo ni wọ́n ti ń kọ́ náà o. ẹ̀yin ọmọ lákẹ́sì sá àwárè adé ìlú mọ́jọ́ wúrọ̀ dé ọ̀lẹ́ wà lówó lọ́wọ́ adé ìlú mọ́jọ́ wúrọ̀ dé ọ̀lẹ́ wà lówó lọ́wọ́. Temitope o ọba márùn ní jẹlódé Ẹ̀gbá Alákẹ́ gbogbo wọn ni wọ́n dádé orí Olúbàrà ọba ni Àgùrá ọba ni Ọ̀ṣìlẹ̀ ọba ni Olówó Òdùrọ̀ ọba ni Alákẹ́ Ẹ̀gbá ń kó sí bàbá bẹ̀ lálàáfíà àrọ̀bà ní ṣe Ẹ̀gbá mo dé tí mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ eégún mọ́lú o. máyọ̀ lórí Olúmọ máyọ̀ lórí Olúmọ. ó yẹ mọ̀ ní lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀ ibẹ̀ la gbé bí ó sí o ibẹ̀ la gbé tọ́ dàgbà o ilẹ̀ òmìnira. máyọ̀ lórí Olúmọ máyọ̀ lórí Olúmọ. bọ́ọ̀mọ̀ mi ò ṣàǹgbóhùn ẹnu mi èmi làdùn ní ìyá ọmọ olówó fújà ọmọ kìtì olú ọmọ kìtì àbájá.